owó léṣù, èṣù lówó. Owó tún ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà kò ṣeé má ní lówó. Owó ṣe kókó fẹ́mi àti ẹ láti ní, torí níbi tá a bá yé délé ní náà bá a bá tiẹ̀ sí lọ́hùn gan-an, owó náà la tún lè fi sí lọ́hùn. Ọ̀fẹ́ kọ́ ni wọ́n ń gbìyàn lọ sí Mọ́kà o, ọ̀fẹ́ sì kọ́ la fi ń wọ àwọn aṣọ tó dáa tó ṣe é fi jọ́sìn fọlọ́hùn. Àti wípé àfáà onítìrà sọ̀rọ̀, ó ní ẹyẹ kékeré kan bẹ nínú kàngbò. Ó ní ẹyẹ yìí ìyẹ̀tú ìhùn ha ìrọ̀rùn bá ìrọ̀, ẹyẹ yìí ń fò, ìyẹ̀tú ìrù ó ń fò, ha ìrọ̀rùn bá ìrọ̀rùn, ń fò lẹ́ni tí ń dààmú, tó ń túmọ̀ sí wípé kò ráyè nára tán, torí àdámọ́ ẹyẹ náà ní wípé kẹ́yẹ ó fò. Ẹyẹ tí wọ́n ń bẹ nínú kàngbò bóòlù ti ṣe fẹ́ fò tí ò ráyè nára tán yányán, kò rọrùn. Wa ma lahu min muslihin sha'anihi, wa ma lahu min muslihin sha'anihi. Ẹyẹ tí ń fò tí ò ráyè nára tán nínú kàngbò, wa ma lahu min muslihin sha'anihi, wa ma lahu min muslihin sha'anihi. Kò tún wá sẹ́ni nǹkan tó lè ṣàtúnṣe ààyè tí ẹyẹ náà ń bẹ fún tó fi lè ráyè fò dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Idh ma lahu ummun wala ikhwatun, idh ma lahu ummun wala ikhwatun. Pàtó já sí wípé ẹyẹ yìí kò ní ìyá. Ṣé nígbà míì bẹ́ẹ̀dá bá ń bẹ nínú ìṣòro, bọ́ bá ní ìyá tó jẹ́ já sí pé ìyá ní jẹ́ ìyá alákíkanjú tó lọ́rọ̀ ọmọ lára, ó ṣeé ṣe kí ìyá náà tètè bá dìde sí kó tán ṣòro náà fọmọ. Wala ikhwatun, àbí bí bẹ́ẹ̀ kọ́ bí èèyàn bá lọ́mọ ìyá tọ́jọ́ mọ ìyá gidi, nígbà tí èèyàn bá ń bẹ nínú ìṣòro ó súnmọ́ kó tètè báyàn dìde sí kí ìṣòro nìkó lójútùú. Idh ma lahu ummun wala ikhwatun, ẹyẹ yìí ò níyà kò sí lọ́mọ ìyá kankan tó tẹ̀lé ràn lọ́wọ́. Lakinnama ziburiju fi unukihi, lakinnama ziburiju fi unukihi. Àmọ́ ẹyẹ táwọn ròyìn yìí, ẹyẹ yìí wá ní aziburiju bí máàna àbáhábù, ẹyẹ yìí ó ní góòdì lọ́rùn, ẹyẹ yìí góòdì ń bẹ lọ́rùn ẹyẹ yìí. Lakinnama ziburiju fi unukihi, lakinnama ziburiju fi unukihi. Góòdù ń bẹ ní ọrùn ẹyẹ yìí, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà wala lahu fi halihi nazirun, wala lahu fi halihi nasirun. Tóun ti bẹ́ẹ̀ náà kò sí olùrànlọ́wọ́ kan tó lè ran ẹyẹ yìí lọ́wọ́ lórí ipò tó wà ní, lórí ìṣesí tí ń bẹ ní, tí ń túmọ̀ sí wípé lórí àdójúkọ tí ẹyẹ yìí ń bẹ kò sẹ́nìkan tó lè jẹ́ olùrànlọ́wọ́ fún tó lè yọ kúrò nú ẹ̀. Yukabidu libu'usa bi ashidanihi, yukabidu libu'usa bi ashidanihi, yukabidu libu'usa. Ẹyẹ yìí ó wá ń pa ilé kókó ní mọ́ra bí ashidanihi, inú ìbànújẹ́ tí ń bẹ ní. Èyí yóò máa jẹ́ ìṣítí fún èmi àti ẹ. Àfiwé ẹyẹ kékeré tí ń bẹ nínú kàǹpútàrù yìí, òun náà làfiwé èmi àti ẹ. Lẹ́nìkan bóyá àfààníọ́ àbò jẹ́ni tó kọ́ṣẹ́ ọwọ́ tó yanjú, àbọ́lọ́wọ́n bá fún ẹ ní ẹ̀bùn kan tọ́já sí pé ẹ̀bùn ní ń bẹ lójú ọ̀nà halali, tọ́wọ́ já sí pé tòun ti bá ti ń bẹ nínú ẹ̀ yìí. Wa ma lahu min muslihin sha'anihi. Àwa ń gbìyànjú tòun tí wọ́n bá ẹ̀bùn tọ́lọ́wọ́n bá fún wa, bóyá kéwú la kọ́ àbíṣẹ́ ọwọ́ kan tọ́já wọn ò mọ halali náà la kọ́, à ń gbìyànjú láti kó gbogbo ẹ̀jọ́ pé káyè náà ò tiẹ̀ lè ṣeé ṣe fún wa, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ kò sẹ́nìkan tó lè ràn wá lọ́wọ́ tó lè jẹ́ káyè yóò ṣeé ṣe fún wa. Idh ma lahu ummun wala ikhwatun. Nígbà tó ti dá sí pé mi àti ẹ yìí a ò níyà tó lè bá wa dìde sí, àbọ̀mọ ìyá kan tó lè bá wa dìde sí pé kí gbogbo ẹ̀ ó ti ṣe déédéé. Bóyá àwọn òbí wa ò sí láyé mọ́ ni, àbí wọ́n ti ẹ̀ wà náà àmọ́ kò sí agbára tí wọ́n lè fi ràn wá lọ́wọ́ níbi ẹ̀bùn dáadáa tá a ní náà táyé fi lè rọrùn fún wa láti gbé. Lakinnama ziburiju fi unukihi. Àmọ́ ẹ̀bùn yìí jẹ́ ẹ̀bùn tó dojú ń gbèsè tó dà gẹ́gẹ́ bí gold. Bóyá kéwú la ké tó yanjú, tí ń túmọ̀ sí wípé kò sí bá àfáà ṣe mọ kéwú tó, bí ó bá ti lówó kò lè rí kéwú nílò. Àyàfi bí ó bá máa ṣe wáàsí fúyàwó àtàwọn ọmọ ẹ̀ nínú ilé, kò sẹ́nìkan tó ṣe tán àti tẹ́tí sí wáàsí lẹ́nu rẹ̀. Wala lahu fi halihi nasirun.
àwa ń bẹ lórí ìṣesí kò sẹ́nìkan tó lè ràn wá lọ́wọ́ wájú a ló ní ìrànlọ́wọ́ lẹ́yìn gbogbo ẹ̀ náà kẹ̀tì ẹ̀dá bákan bákan ni. yóò bí ìlú ìlẹ́gbò ṣàfihàn ṣìdáni yóò bí ìlú ìlẹ́gbò ṣàfihàn ṣìdáni. àwa pa ilé kókó ní mára àmúmára tó ti bànújẹ́ wípé ní ìwà òdùn wípé gbogbo nǹkan kọ́ gbà tí ò sówó a ò rí lò bẹ́ẹ̀ ni ìmọ̀ tó da ìmọ̀ tó wúlò ni mo fi ń fẹlẹ́ ìsọfún gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin àfáà ẹgbẹ́ mi ká jọ kéwú ṣùgbọ́n tọ́já sí pé ọlọ́run tí ìparí ti fi kún ẹ̀yin tọ́já sí pé ẹ̀yin náà tún ní skills tó gbófin ọlọ́run mu tó bẹ lọ́nà àláàrí bó ṣe wọlé kọ́ ṣùgbọ́n kò sówó oníṣẹ́ ẹ má jẹ́ ajá kan o ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ hustle wa èmi mọ̀ pé hustle wa yóò padà tó fún wa lọ́jọ́ ọ̀la.